mo ṣe àṣìṣe ńlá kan. Mo kúrò nílé nítorí àwọn ọ̀rẹ́ mi sọ fún mi wípé èmi náà ti dọmọkùnrin kí n yé jẹ́ kí àwọn òbí mi kí wọ́n máa sọ ohun tí màá máa ṣe fún mi pé mo ti ń dàgbà. Lèmi náà bá gbọ́ sí wọn lẹ́nu. Mo bá kúrò nílé. Ìyà yìí pọ̀ kí n má parọ́. Ó jẹ́ ìdùn ìyàwó mi. Ó dùn lọ́wọ́. Oúnjẹ ti rẹ́dì o. Níbo ni Peter wà? Èmi ò mọ̀. Èmi náà mọ̀. Peter. Ọmọ yìí. Níbo ló wà? Kí lélẹ̀? Kò jẹ́ bẹ́ẹ̀. Ebi ń pa mí o. Jẹ́ kí n gbé máa ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, èlò ni àkàrà òyìnbó? Mi ní lọ́wọ́. Bàbá àgbàlagbà ìfẹ́ sọdá. Ẹ dúró, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ó da ọmọ mi, ó ṣé o. Ẹ dúró. Ọmọ jẹ́ gbìyànjú ṣá. Kí ló ṣọmọ igan? Ó ṣe gan ni. Kí ló ṣe ọ́? Ebi ń pa mí gan, mi ti jẹun. Ẹ ṣé o bàbá, ẹ ṣé gan ni bàbá àgbà. Ó dàbọ̀ ọmọ dáadáa. Mo ti róúnjẹ o. Bí wọ́n ṣe lè. Yéè! Kí ni? Wàá gba ìyà lẹ́nu. Yéè! Ìwà yẹ̀wò lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá. Ẹ gbà mí. Ọlọ́pàá kẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi. Àti rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ tí rí kẹ̀. Ó lágbára o. Bàjẹ́ lè mọ̀ wà ìyá mi á ti dáná. Mo ní ìfẹ́ sí gan ni. Ẹ wò ó. Kò tí ì wá sílé ẹ̀kọ́ láti jẹta. Níbo ló wà? Níbo ló wà ọmọ mi? Mi ì rí i. Ṣé ẹ rọ́mọ mi? Rárá. Ọdẹ ara ẹ̀ tuntun bọ̀. Yé. Ẹ sá pamọ́ o. Wọ́n ti lọ. Irú ayé wo lélẹ̀? Oúnjẹ mi ò rí jẹ, olúwa ẹ̀ tún sá kiri.
gangan ló pín ẹ jàre. Dúró. Wá ọmọ ìwà wo bí. Wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Rárá o. Má parẹ́. Mi ò ní gbà o. Má parẹ́ ọmọ ìwà. Pẹ̀lẹ́ ọmọ mi, má kì í mọ́. Ojú rẹ̀ mi o. Ọmọ mi, ẹ ṣé mò ń bọ̀. Àti rẹ́gbọ́n ẹ̀ o. Ọmọ mi, kí ló kúrò nílé fún? Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe? Kò tí ì jẹun bí ọjọ́ méjì. Kí ló ṣe lè fún rẹ fún Peter? Ó nílò ẹ̀jẹ̀ ní kíákíá. Ẹ̀jẹ̀? Ẹgbẹ̀jẹ̀ mi. Ó dáa. Àwọn ọ̀rẹ́ mi ló tàn mí jẹ pé kí n dọmọkùnrin kí n jáde ńlé. Má bínú. Ẹ má bínú bàbá mi, ẹ má bínú ìyá mi. Ọmọ mi. Ṣé wá lára ẹ báyìí ọmọ mi? Ẹ ń ṣàrà òru ẹ. Mo fẹ́ràn ẹ, Peter. Ẹ má bínú bàbá mi. Ó kò tó jẹ́ ká náà lọ sùn tiwa o. Jẹ́ ká lọ sùn. Jẹ́ ká lọ. Peter. Kí ló ṣẹlẹ̀ màmá mi? Gbà fún ẹ ọmọ mi. Ẹ ṣé gan ni bàbá mi. Nígbà mìíràn, torí ìmọ̀dájú wípé ọ̀rẹ́ ò tàn ẹ́ jẹ, ṣó ti gbọ́? Kò sẹ́ni tó fẹ́ràn ẹ bá ṣe fẹ́ràn ẹ. Ó dàbọ̀ ọmọ mi. Kú ọjọ́ ìbí o. Kú ọjọ́ ìbí. Ọmọ mi. Kú ọjọ́ ìbí ọmọ mi. Wow. Bàbá mi, ṣẹ́yìn lẹ lọkọ ni? Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn ọjọ́ ìbí ẹ nìyẹn. Ọkọ ló dùn tó yìí. Mo fẹ́ràn ẹ̀. Kú ọjọ́ ìbí o. Mo fẹ́ràn báwọn èèyàn ṣe ń kí mi lọ́tùn lósì. Hello Peter, báwo ni? Ọ̀gá, kẹ́ tọ́jú ara yín nílé ẹ̀kọ́ o. Ọkọ̀ yìí dára púpọ̀, kí ló dé? Adé? Wow. Ó dàbí pé ó ṣàbẹ̀rẹ̀ sí ní máa wá sílé ẹ̀kọ́ wa yìí.
Ọ̀yá yára kó kọ́ kíákíá. Ó ṣe gidi gan ni o. Báwo ló ṣe mọ̀ pé mi ò mọ̀? Jẹ́ kí n lọ bá a jẹun. Báwo ni? Ó fẹ́ jókòó jẹun pẹ̀lú mi. Ní kí ni? Ta ilé tó ń jókòó tì? Kúrò bẹ́ẹ̀ jọ. Ọ̀dẹ̀. Má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Kí ló ń bá mi sọ? Wọ́n ní tó ń jókòó tì bó ṣe múra bí akúṣẹ̀. Nǹkan tó ṣe yẹn kò dáa. Ní kí ni Peter? Owó wa ni tó ń jókòó tì. Wo bó ṣe rí. Ó ga o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìdùnnú yìí pọ̀. A ti gbé mi ga lẹ́nu iṣẹ́ o. Olúwo ṣé o. Ìyẹn má dẹ̀ wá dá o. Owó tó pọ̀ sí nìyẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo máa nílò láti lọ sí òkè òkun láti ṣiṣẹ́. Òkè òkun kẹ̀. Màá máa fowó ránṣẹ́, ìwọ fọkàn balẹ̀. Ó dáná o. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyá mi? Kí ló dé? Ìyá mi, kí ló ṣẹlẹ̀? Má kì í mọ̀, kí ló dé? Bàbá ẹni òun ò fẹ́ mi mọ́. Kò dẹ̀ ní máa fowó ránṣẹ́ mọ́ sí wa. Tèmi ti bá mi. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ó ga o. Jẹ́ ká tètè kúrò níbí báyìí kọ́lọ́pàá tó dé o. Kọ́kọ́rọ́ ọkọ̀ lélẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rà kò tí ì póṣù kan ni o. Ìyẹn náà dáa. Ó ga ọkọ mi. Kí lélẹ̀? Peter, kí ló ṣe é? Kí lélẹ̀? Kí ló torí báyìí? Nǹkan ṣẹlẹ̀ ní o. Àwọn òbí mi àwọn méjèèjì ò sí mọ́. Ṣé torí náà ló ṣe wá rí báyìí? Lágbára o. Ó rẹ̀ mí. Irọ́ o. Kí lélẹ̀? Má dá lóhùn. Jẹ́ ká kúrò bí ìjà rẹ̀. Ṣé mo lálàá ni? Ṣé mo lálàá ni? Kí ló ń ṣe bí jìnnà? Kò sẹ́ni tó máa lé mi lónìí. Jẹ́ kí n jókòó pẹ̀lú ẹ̀ ká jọ jẹun. Ó yá máa bọ̀, jẹ́ ká jọ jẹun. Kí ni gbogbo eléyìí? Ó yá, aṣọ tó máa wọ̀ lọ sílé ẹ̀kọ́ lọ́la nìyẹn. Màmá mi bolẹ̀ ti rówó.
Mo ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tó ń ṣaṣọ ni. Ṣé lóòótọ́ ni? Yéé. Peter, ó mà tún yàtọ̀ láàárọ̀ yìí. Ìyá ń kọ́. Ó rẹwà lọ́mọkùnrin o. Bóyá màá tún gbà ẹ́ padà. Bó wájú ìjọ gbà mí padà kọ́. Mo jẹ́ ká máa kúrò bí ìjáde. Ó dà lóhùn. Ó dà náà jẹ́ ká lọ. Má fojú ẹ̀ hàn. Peter, kí ló ṣe pẹ̀lú ọmọbìnrin? Kí ló ṣe pẹ̀lú ọmọbìnrin? Gina, má lọ dúró. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ọ̀rẹ́ mi òtítọ́ lọmọ tẹ́ ẹ rí tẹ́lẹ̀ yẹn. Bó ló wá gbà báyìí? Gina. Má bínú. Jọ̀wọ́ má bínú àná. Má bínú nǹkan tí ìyá mi sọ. Jẹ́ ká máa lọ sílé ọ̀dọ̀ mi. Kí ìyá mi lè bẹ̀ẹ́ fúnra rẹ̀. Ó dáa. Kí tún ni gbogbo eléyìí báyìí? Màmá mi. Kí ni gbogbo eléyìí? Kí leléyìí tẹ́ ń wọ̀ yìí? Ọmọ mi, má bínú pé mo parọ́. Iṣẹ́ anulẹ̀ ni mo rí nílé ìgbafẹ́. Gbogbo àwọn kinní tó wò yìí, mo yá lọ́wọ́ àwọn tó lówó tó wá sílẹ̀ ni. Yéè! Ṣé kí ni? Ẹ jí nìyẹn. Rárá o, mo kàn fẹ́ káwa náà jọ olówó ni, olówó tá a jẹ́. Táwọn tó ní bá mọ̀ tó bá pọlọ́pàá ńkọ́? Kí la máa ṣe? Rárá o, ilé yìí ò dá o. Ó dàbí pé mo mọ̀ nǹkan tá a máa ṣe. A ní ìwé láti yẹ inú ilé ìwò fún nǹkan kan tó ń sọnù. Kò sí nǹkan kan rí ìjọ. Ẹ má bínú pé mo da ìgbádùn yín láàmú. Mi ò ṣe o. Ṣé ẹ rí i pé Ọlọ́run ló ní ká tọ́jú ẹ̀ síbi tí ọmọ yìí ní ká tọ́jú ẹ̀ sí? Lóòótọ́ ni ọ̀rẹ́ ọmọ mi ló jẹ́ ní tòótọ́. Ó ṣe gan ni. Má bínú tí mo ṣe tẹ́lẹ̀. Kò sí wàhálà, mọ́mì. Kí la fẹ́ ṣe pẹ̀lú àwọn nǹkan yìí báyìí? Jẹ́ ká fún wọn aláìní. Ó dà, ìyẹn náà dà. Ó ṣe gan ni o. Ẹ gbà. Ẹ ṣe gan ni o. Ẹ ṣe gan ni. Kò tọ́pẹ́. Lóòótọ́ kò dáa wípé mo jí àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n mo ti ṣe náà. Yéè! Orí mi. Wọ́n mọ̀ yìí. Bàbá mi má bínú. Rárá, kí ló ṣẹlẹ̀? Bàbá mi rárá. Yéè! Tí bá mú ẹ, wàá rí tí màá fi ẹ́ ṣe. Bóyá dúró. Bàbá mi ẹ mú mi lẹ̀. Ní kò dúró. Yéè!
Ọ̀gá. Ọ̀gá, ṣe lọ́gbẹ́ni ìtútù bẹ̀rẹ̀ sí ní sùn lẹ́nu iṣẹ́ o. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo? Ò ń sùn lẹ́nu iṣẹ́. Iṣẹ́ ti kán. Kí lélẹ̀? Sanwó ilé mi. Ẹ̀dẹ̀jọ́ ẹ fún mi lákòókò díẹ̀. Jáde kúrò mi jọ. Àkókò díẹ̀ gbogbo ìgbà náà ni. Ọlọ́run jẹ́ kí ilé ràn mí lọ́wọ́ lónìí o. Ọmọkùnrin ìjọ ọmọ tẹ́bí ń pa. Gbà kó fi tọ́jú ara ẹ̀. Ẹ ṣé gan ni o. Ó ti tó. Ilé náà dá. Jẹ́ kí n lọ wá oúnjẹ tí màá jẹ kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àkàrà òyìnbó. Owó tó wà lọ́wọ́ ẹ̀ yóò lè tó. Ok. Owó tí mo ní ò tó lóòótọ́. Kúrò níbí jàre. Ebi. Ó dáná. Kí ni yẹn? Fún mi lówó ọwọ́ ẹ̀. Mi ì lówó kankan lọ́wọ́. À ń gbẹ́jọ́. Mi ì lówó lọ́wọ́ kọ̀. Ọmọ mi kọ́ nìyẹn ni. Ẹ ti ṣe ọmọ nù. Ọmọ mi pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ lọlé. Ẹ wo, jẹ́ kí n lọ wo oúnjẹ. Ó dà náà kọ́ mi, ó dà. Ara rò mí tí ò dá. Yé. Ìwọ ọmọ yìí gan. Ọkọ sábà bá jẹ́ pani lẹ́rìn. Ó dà. Arábìnrin, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ó lágbára o. Ìwọ ló máa ní àpò owó yìí o. Olè ní olè. Mi jí. Jí kí ni? Bọ́lá pàrọ̀jọ́. Olè. Bàbá mi. Ó lágbára o. Àrí bàbá ẹ̀, àrí ẹ̀gbọ́n ẹ̀ látàárọ̀. Ìyá mi, ọlọ́pàá gbé bàbá mi o. Wàhálà lórí wàhálà tún lè lé ibà ẹ̀ Ọlọ́run. Mo ríre o. Ó yá, tẹ̀lé mi. Ọlọ́pàá. Bàbá mi. Tọ́jú àwọn ọmọ wa, ṣó ti gbọ́ ìyàwó mi. Mo ti gbọ́. Peter. Níbo lọmọ ìtún sáré gbà báyìí?
Níbo ló wà? Láíláí kò jẹ́ bẹ́ẹ̀. Ṣé o ti rí? Rárá o, màmá mi tí ì rí. Èmi gan mi rí. Ní tòótọ́, mo nílò láti ronú ayé mi wò. Bí mo ṣe ń tọrọ yìí kò lè ràn wá lọ́wọ́, jẹ́ kí n wá iṣẹ́ ṣe. Kémi náà jọmọkùnrin kí n tọ́jú àwọn òbí mi. Ta ló wà níbí o? Kí lẹ fẹ́ o? Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ fún mi lóúnjẹ. Ó dáa, mo ti gbọ́, mo ń bọ̀. Ó ti sú mi, mi gbọ́dọ̀ parọ́. Mo gbé. Ó ti jẹun tán. Ó dáa náà, owó oúnjẹ tó jẹ lílé. Mi lówó lọ́wọ́. O ò lówó kẹ̀. Èmi tí mi lẹ́nikẹ́ni tó ń bá mi rajà, ìwọ tó tún wá wọlé. Mo ní ohun tí màá ṣe láti ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Ṣé lóòótọ́? Ọmọ mi. Wàhálà yìí pọ̀, kí ló dé? Gbogbo ènìyàn lọ́fẹ̀ẹ́ ni ẹ jẹun, kẹ́ sanwó oúnjẹ yín, kẹ́ sì gba ìtọ́jú lọ́fẹ̀ẹ́. Eléyìí dá o. Hey. Gbà, ó gbìyànjú. Ẹ ṣé gan ni o. Gbà, ìwọ ló ní gbogbo ẹ̀ pátá. Ẹ ṣé gan ni sà. Kó wá lọ́la oṣù tí gbọ́. Ó dáa náà, máa wá. Ó dàbọ̀. Ó ṣe jàre ọmọ dáadáa. Màmá mi, bàbá mi, ẹ wo owó tá máa fún ọlọ́pàá tó máa fi jẹ́ kí bàbá mi jáde. Ṣé lóòótọ́? Bàbá mi, ẹ máa jáde níbi tẹ́ wà yẹn lónìí. Ọlọ́pàá ẹ gbà, ẹ jọ̀ọ́ kẹ́ fi bàbá mi sílẹ̀. Àbúrò mi ń kọ̀. Ọkọ̀ ló gbá o lánàá. Níbo ló wà? Ilé ìwòsàn wo? Orí mi o. Àbúrò. Ìyá mi, bàbá mi, ẹ fi ọkàn yín balẹ̀. Màá rí owó tá máa fi gbé àbúrò mi jáde nílé ìwòsàn. Ó dáa náà, ọmọ mi, ó ṣe gan ni. Ó yá o, àtúntò dé o. Ẹ sanwó oúnjẹ kẹ́ gbà tọ́jú lọ́fẹ̀ẹ́. Ó yá gbà. Wọ́n ló ní. Gbàgbà. Ọmọọṣẹ́. Ẹ ṣé gan ni. Ọmọ dáadáa.
ó yá gbà fún àbúrò ẹ. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ọmọ mi ò ṣe o. Bàbá mi ọ̀gá mi nìyẹn o. Ìyá, mo ní kí n wá fún yín ní ẹ̀bùn kékeré kan ni. Ṣé lóòótọ́? Kí ni ẹ̀bùn náà? Mo fẹ́ kó kúrò ní ibi tí mo ti ń tajà yẹn àti ilé mi torí mò ń lọ sí ìlú ibòmíràn. Màá sì fún yín níbẹ̀. Ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀ pátá. Ṣàlálà ni. Ọmọ mi. Ó dàbọ̀. Ẹ ṣé o, ó dàbọ̀. Mi ò lè ṣàkàwé bí inú mi ṣe dùn tó.